ẹ̀yin ọmọ pé ń gbá tó gbá ní í ṣe baálé àgbọn mi ni. ẹyẹ jẹyẹ lọ ẹyẹ ń gbẹyẹ nítorí tọlọ́mọ kan ló ṣòro igbó ọ̀dájú làwọn rè kọ́lọ́mọ ó kìlọ̀ fọ́mọ rẹ̀ lábẹ́sà music and video max sinimá eléyìí tún lágbára ju iṣẹ́ bàbá iṣẹ́ mi. multi-million naira project. ọmọ kékeré ọmọkùnrin ó ń fi mọ̀nàmọ́ná sasọ bọ́ra ó ń fi èrè ṣokùnfà ó ń fa kékeré gàrí ẹ̀sìn àjẹlé wọn nílé wọn gba oko lọ ibo lójú ẹlẹ́yẹ ò tó ṣètẹ́ yóò gbá yẹmi lójú ọ̀run eégún kéégún àyàkókò nàkí ajínigbó tábà wọn. wọ́n fi àgbẹ̀mí àgbá ẹlẹ́yẹ nàkànàkàn wọ́n fojú ẹ̀ gbolẹ̀ wọ́n láì wọnú ní ká tó máa tó eléyìí ni ọ̀pọ̀ ayé tètè ó gbóná rìtìrìtì ó da gẹ́nẹ́gẹ́nẹ́ kọ́lá yàtọ̀. alẹ́ra pàtórùlé àbùnẹ́ta mọ́tìyẹ ló produce yẹ yẹmi Yusuf ṣe wáyé ló direct yẹ starring Ibrahim Chata ọ̀lànìyà fẹ̀jà sọ́yẹ́ àwàǹdé sàkọ́lá ìwọlé òjò pa gbogbo tìmí sàlámì alẹ́ra pàtórùlé tamọ́tìyẹ fúnra ẹ̀ ìgbé òye bàdé àgbẹ̀ní àgbọ̀n Usman Okele ìyàwó nǹkan Áfíríkà déwálé dìgbòlùjà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ojúlọ́nà ẹ̀. oríṣiríṣi ara lára lágẹ̀mọ́. ó pe aago ọkọ mi mọ́ láéláéláé ó níyàwó ní ó ti níyàwó má pe aago ẹ̀ mọ́. ó ní ìlànà ẹlẹ́sẹ̀ òsì ó fi yàtọ̀ pẹ́pẹ́ yẹ aláìní kan ṣe gbogbo ní. wọ́n ní màdàmú yàwó ẹ dúró abọ́gà ẹ ti yàwó go see side wọlé lọ ọ̀pá wèrè màdàmú ẹgbẹ́ lọ dàrú. mẹ́tàlá ò kò lè sọ bẹ́ẹ̀. kò mọ kẹ́lẹ́ kan o tí egun bá ń lé mi tí mo bá ń sá tí egun bá ń lé mi tí mo bá ń ìyàwó ló ń bà náà fi di pé wọ́n ní ọkọ̀ ìlàdà sí. ṣé kò sínú mi kí n tó kó bẹ́ẹ̀. Fàyọ̀lá ṣé wọ́n ní wọ́n dájú ní àbẹ́ mi ó dẹ̀ bá mi ronú take it easy now. irọ́ lọ́kọ́ ní kíni ẹ̀wọ̀n bẹ́ẹ̀ mi ká bá sẹ́pẹ̀ fún yín ẹ̀wọ̀n ẹ̀fẹ̀ yẹn tó kúrú iná tẹ̀tẹ̀ jáàyàn ọlọ́rin burúkú ara yín bàjáde gbogbo ẹgbẹ́ yín jẹ́ kiri dìtẹ́ẹ̀gì lẹ́rù kiri àtẹ̀jáfẹ́ àìdí dìtẹ́ẹ̀gì gidi. Adésàm ló gbé dé ẹtíkẹ́ oríṣiríṣi ara lára lágẹ̀mọ́. mọ́sájìyọ ẹ̀sìn mi rí àgbàtàn lágbọ́lẹ̀ o mọ́sájìyọ ẹ̀sìn mi rí ẹni tó nígbà lásàtọ̀ o ènìyàn ní gbà ní ẹ̀sìn mi rí ènìyàn ní gbà ní ẹ̀sìn mi rí wá gbà mí o ẹni tó nígbà lásàtọ̀ o. dákun máa pàkún mọ́ mi ẹ̀sìn mi rìn mọ́ wá bá ọ ní ìkún nílẹ̀kùn abiyamọ ẹ̀sìn mi rìn máa pàkún mọ́ mi gbàjà fún mi ẹ̀sìn mi rìn gbàjà abiyamọ ojú ò gbọ́dọ̀ tì mí ojú ò gbọ́dọ̀ tọmọ lójú yeye. mọ́sájìyọ ẹ̀sìn mi rí àgbàtàn lágbọ́lẹ̀ o mọ́sájìyọ ẹ̀sìn mi rí ẹni tó nígbà lásàtọ̀ ẹ̀sìn mi rí ẹni tó nígbà lásàtọ̀ ènìyàn ní gbà ní ẹ̀sìn mi rí ènìyàn ní gbà ní ẹ̀sìn mi rí wá gbà mí o ẹni tó nígbà lásàtọ̀. láti yẹ̀wù dáàfin olú orogbo wa dà ẹsẹ̀ ọmọ imú ìyá àbí olú orogbo. Olú orogbo.
ọmọ kan ò ṣeré jáde ń bì ní. olú ọ̀rọ̀ gbọ́dọ̀. àárí àbí àárí àbí. ó ti rákòrò jáde ẹ lọ wo gbogbo àyíká nǹkan ò gbọ́dọ̀ sọ́mọ mi o. adúpẹ́. ìyá wa àti rí ìyá wa. ẹ̀là ọmọ líle ni ọ́ wọ́n dàbí láàánú o. nígbàgbà ní bọ̀rọ̀ ìrẹ̀dá kan fún wọn ní gbangba ní bọ̀rọ̀ ìrẹ̀dá kan gbogbo àwa ò gbà àgẹ́ àwa ò gbà ọ̀gẹ́ àwa ò gbà ó tó gẹ́ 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 àwa ò gbà. ẹ̀yin Ọ̀yọ́ Mèsì èyí ti ṣe ẹ̀yin àgbà náà lẹ́bọ̀ lẹ sọ pé táyé bá ń tọ́jú àgbà bàjẹ́ àìmọ̀ wá wù wọ́n ni. bẹ́ẹ̀ni láti yẹ ìjọ yìí kí ló dé tá a lọ́ba lóróyè mọ́. ẹ wo ẹ má rò pọ́ mi ké ni ẹ o àwa náà ti dàgbà tó a sì ti kúrò lọ́mọ àgbékọ́rùn roko. ẹ mọ bójú mu ni bí ọmọ òṣèṣí lórí ìtẹ̀ láti gbà yìí ẹ wá jókòó ẹ̀ ń wòran àwọn ọgbà àfaramọ́. kì í ṣe pàwọn òwòrán ọ̀rọ̀ ìgbà sùúrù ni ẹ ṣe sùúrù díẹ̀ ni àmọ́ fún gbà díẹ̀ náà ni. ìgbà díẹ̀ kan ò tó láti ìgbà wo báyìí láti ìgbà wo láláàfin Ọ̀rànmíyàn tó ti kúrò lórí àpèrè ẹ sì rí nǹkan ṣe sí ẹ wá sùn ẹ nọra àgbà mọ́ àgbà. ẹ̀yin ọ̀dọ́ ìlú ẹ ṣe sùúrù ni o àwọn olóyè àsùn lórí ọ̀rọ̀ yìí àsùn àwo lórí ọ̀rọ̀ yìí náà ni. ẹ wo ẹ má sùn ẹ má wo àwọn ọ̀dọ́ tí yára àgbà bá a bá wá padà wá ń tọ́jú yóò rí kò ní dáa. sùúrù náà lẹ́sìn kí náà wá sí. ẹ wọ́n bàbá báyà kò yẹ yín kí n jó yẹ yín olórí àgbègbè kọ̀ọ̀kan làwọn tá a wà ń bí. sùúrù tẹ̀ fún wa tí sùúrù yín bá lọ di sùúrù. ẹ wo tí gbogbo wa bá padà wá ẹ ní dúró. gidigbo gidigbo ó tó gẹ́. àwọn ọgbà ó tó gẹ́ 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 àwọn ọgbà. ọ̀rọ̀ yìí ti sú èmi báyìí o ó tú mi apá ìmọ̀ káwọn èèyàn wa kí wọ́n fẹ́ wò ó náà lójoojúmọ́ yìí kí wọ́n mọ̀ wá ká a máa fi yìí kí wọ́n mọ̀ lù àbúrẹ̀. orí mi kọ èmi kọ. orí yín kọ́ àbí èmi ó pàfilẹ̀ fún yín gbọ̀. olóyè ọ̀rọ̀ ń bẹ́nu ọ̀rọ̀ tí olóyè sọ̀hún ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ irú kí wọ́n lè yìí bóò ni Aláàfin ṣe ń ṣèlú Ọ̀yọ́ sí àbájá máa ń rọrùn ọ̀sọ́júlé méjì ni bóò ni Ọ̀rànmíyàn tó ṣe lọ di Ọọ̀ni Olúayé sílé Ifẹ̀. ẹ má jà tara wa o ọ̀rọ̀ kábíyèsí wa yóò yé mi náà mọ́ ó yẹ kí kábíyèsí ó tọ̀ sójú kan ni tí kábíyèsí bá tọ̀ sójú kan ìtọ̀ wọn ò hù ṣaṣaṣa kọ́rọ̀ wọn mọ́ dàbí ẹni tó lékun méjì ni o kó máa jẹ́ pé kò ní rí kankan mú nù ẹ̀. ẹ̀yin olóyè ẹ má jà gbọ̀rọ̀ ibi ẹni gbàgbọ́ ọtí o tí Ọ̀rànmíyàn bá mọ̀ pé orírun lòun padà sí ẹjọ́ ń fi Ọ̀yọ́ lẹ̀ fún wa ká yan Aláàfin mi. kí ni ọ̀dà ń bẹ̀. kámúrú ẹ̀kú ká ìlàjà lọ́wọ́ ẹ rò pọ́nrọ́ yóò wọ̀. eléyìí ọwọ́ ẹ wò ó ẹ jẹ́ ìmọ̀ dábàá kan wò kábẹ̀ kan mú wá jù wọ́n. ẹ wò tọ́lọ̀ jù wọ́n tàbí jẹ́gbẹ́ kíta ń bá sọ̀rọ̀ rádaràda ǹjẹ́ wọ́n ní àgbẹ̀rín mi kúrò lóko tí ò ní mọye tí wọ́n ń kó lámá bẹ́ẹ̀ ti bẹ́ẹ̀ ṣe rèé bẹ́ẹ̀ wọ́n mú kúrò lọ́yọ̀ọ́ ẹ sọ̀rọ̀ ọ̀nà dìbò mi ìkojú ó tó mọ́ ọ̀dà ẹ padà sọ̀yọ́ kẹ́ ẹ lọ́ọ́ ní sọ fún ọ pé mò ń bọ̀ ẹ má lọ. kábíyèsí ẹgbẹ́ lára aláǹda tó lómi ẹja kò jẹ́wọ́n mo kúrò lọ́yọ̀ọ́.
ẹ̀kọ́ gbóná fẹ́ sùúrù ẹ mọ́ fìbínú rédà lórí ìkọ́ ẹ mọ́ ṣe bẹ́ẹ̀ ṣe tó bí ẹ bá ṣe bí ẹ ṣe tó nǹkan ó bàjẹ́ mi bọ́ ọmọ bíbí inú yín náà làjù o wọ́n sì ní bá a bá pẹ́ mọ́ nù ńlá tá a ṣe sínú làṣà oko ẹ mọ́ lẹ mọ́ lọ. Moremi. Ìwòrì òrẹ́kú. Ìwòrì òrẹ́rù o. Ìwòrì òrẹ́kú. Ìṣẹ́pẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ awo inú igbó. Adífá fún eléruwa àfọ̀tàmọ́dí. Lọ́jọ́ tó gún ká mọ́ lé pìtìpìtì. Olúwa mi ajá ìlọ kí kolokolo ẹ̀ ò gbélẹ̀ ẹ jẹ́ àjọmọ̀ ọ̀rọ̀ yọ ọ lé. rárá àjọ lọ n ò ní pẹ́ dé. ẹ̀yin olóyè ẹnu ṣe sí lábò gidi o aṣọ ẹ̀mí rè ẹni mo ní kọ́ wá máa di elédè mi mo ń lọ sọ́yọ́ mo sì ń padà bọ̀. ìsan àwo etí yẹrí àwo bàbá gbogbo ń tẹ́ ẹ sọ la gbọ́ bí ìgbà wo wá ni ká máa retí yín. ọlọ́bọ̀bọ̀ ń lè dágbére tí bí wọgbó ọ̀ràn mi yẹn dágbére ti ẹnu bí mo bá wá pẹ́ jù tẹ́ ẹ sì ń fẹ́ràn lọ́wọ́ mi ẹran ṣẹ́ẹ́sì ní gbòòrò ọ̀yọ́ gbogbo ń tẹ́ bá fẹ́ wọ́n padà wá sí fún yín ẹgbọ́n ó yá nìṣó tiẹ̀. ìgò àwo ilé ọ̀run mi là ló dífá fún bàrà pẹ̀tù lọ́jọ́ tí kinní kan ń dún mọ̀wúrú mọ́ bàrà pẹ̀tù lórí àpáta ìwòrì òrẹ́kú ọ́ ìwòrì òrẹ́rù ọ́ ìwòrì òrẹ́kú ọ́ ifá ńláńlá yóò fojú èké hàn mí lóde ìgbò àwo ilé ọ̀run mi láyé jíwìnjíwìn bẹ́ẹ̀ lè kí sàáyà ó ti dá mi lójú. a lè parí ìjà títí táyé parẹ́. ọmọ ṣe bá àwọn gbogbo wa náà la mọ̀ wá bí n pé níbi tí wọ́n ṣe. èmi ṣe mọ̀ pé mo rèèyàn ni. ìmọ̀ rẹ̀ yàn kí lè ṣe tí ń rìn ọ́. ǹjẹ́ ṣiṣẹ́ látọ̀rọ̀. àtàrọ̀ rẹ wo nǹkan sí ọ. ìyá mi ń ṣe yàn. ọ̀fẹ́ ṣe kínni. ṣe yàn. irú ọmọ wo wá lélẹ̀ ní sísá dẹ́mi lóò pẹ̀lú inú oko la ti ń bọ̀ ní ìsìnkọ́ sọ fún mi kó n fẹ́ ṣẹ̀yọ àwọn adé tó sábà tán wà sí dáadáa yà táwọn ọjọ́ ti lọ o àbí pé èmi ò mọ gbogbo ládàá dé yìí báyìí irú ọmọ wo lélẹ̀ iná ọmọ ẹni ìbájọ́ ni àbájọ́ ọmọ ẹni ìbájọ́ ni àbáyọ̀
ìyá kan mi ìwọ́dà èmi rí ìyàwó. àmì dákun ṣe o bá rí. ríta mi. wúrọ̀ ọ̀la ọmọ kan ṣoṣo tí wọ́n bí náà rí. ẹ̀ kọjú sí ìyá wa tí yín lè rí dẹ̀wí wọ́n ti gbọ́kọ̀ mi lọ wọ́n ti gbọ́kọ̀ mi lọ wọ́n ti gbọ́kọ̀ mi lọ. kí mo ṣe kí n mọ́ra lọ fún ọmọ báyìí wúrọ̀ ọ̀la. àpẹẹrẹ burúkú lè yí o ẹ̀yin àgbààgbà lè fẹ́. kábíyèsí mi. èmi kọ́ ló péjọ́ mi kejì tí mo gbọ́ pa àṣẹ gẹ́gẹ́ bí adelé ọba irú òṣèlú burúkú báyìí ṣẹlẹ̀ tí mo rò pé gbogbo rẹ̀ ti tùbà ó ti túṣẹ́ bí gbogbo nǹkan báyìí ti jẹ́ rodò lọ́mú mi. àbámọ̀ ní kẹ́yìn ọ̀rọ̀ nítòótọ́ o ìbámọ̀ bẹ́ẹ̀ ìbá má gbàjọgọdì ọ̀ràn yìí o jẹ́ mo lè rẹ́bọ̀ yìí ṣe báyìí. kábíyèsí elédùwà ni ó tọ́ yín sọ́nà àmì kan tàgbà ó kábíyèsí ẹ ṣe sùúrù o ẹ ṣe sùúrù o elédùwà tọ́ yín sọ́nà. èmi ò bá ní ká rántí àwọn àwòrò ṣàṣà pé kí wọ́n pé bíríkó tó lórí ọ̀rọ̀ yìí ìwà rẹ̀fà ọ̀tún ìwà rẹ̀fà òsì Ilé-Ifẹ̀ ayé ò gbọ́dọ̀ tó bàbá jẹ́ o bíbí wọn ní bí bàbá bá kú bàbá náà ní kú ọkọ mi ò sí tí ì kú ó wà jò ní. kábíyèsí kábíyèsí o kábíyèsí olú ayé o kábíyèsí olú ayé. ìkàyà àgbà lọ̀rọ̀ yìí o àtàrí àjànàkú. kábíyèsí. oríwo láwàá kọ síbẹ̀ tó báyìí o. tọ́ kábíyèsí kámi ológun ẹ bá fá ní gbólóhùn ìfárè o akọni lọ́rọ̀ bí iye kan ẹni. kábíyèsí tọ́ olódùmarè bá o ọba ìjíkẹ́ Èdùmàrè ọba ìjíkẹ́ ọ̀gẹ́gẹ́ ọba tí gbélé ayégún òkìtìbìrì ọba tí pọ̀jọ́ kúdà ọba òní ọba àná ọba ọ̀la ọba ọjọ́ títí ayé lọ gbére bàbá mi ìbà ìyá mi ìbà ìkákò òtúrúpọ̀lẹ̀ ìyá dáfúngbà tí sọmọ Odùduwà ìbà bàbá ìbà yèyé ìbò olúwo ìbò ojúbọ̀nà bòkúta ló sọ wọn gbàjà párákùn ọba òrìṣà àfúntàwò dáṣe kóró mọ́ sá ìgbà àti wáyé ọjọ́ ìbà o àti ìwọ̀ oòrùn ìbà o iwájú ọpọ́n awo ni ọ́ ẹ̀yìn ọpọ́n olùmúlọ̀tún ọlọ́kàn ló ṣàárín ọpọ́n ẹ̀tọ́ ọ̀run ilé ọgbọ́ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápò tó máa bá ń pè alápòkà orí ọgbọ́ ọdún tó orúkọ lọ tí ọ̀nfà òrùbọ ló fi dé ní àtẹ́sùn bá a fẹ́ mọ lójú àríyàn o tábà fọmọ lẹ́sẹ̀ rìn ni o àwọn ńlé àwọn olóde kò tún dájọ́ ọbọ òrìṣà ìfáre o ẹ wò ó fi o ìwòrì ọ̀rẹ́ kú tó fún un bàbá ìwòrì ọ̀rẹ́ kú ni fátọ́ wá ìwòrì ọ̀rẹ́ kú bẹ́ẹ̀ ni ìwòrì ọ̀rẹ́ kú gbogbo àtọwà sórí ìwòrì wọ̀ fún. wọ́n porí ibò tí jẹ́ mo lò tí jẹ́ ọ̀nà wo ńlọgbà tó fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ ifá mo ní mọ̀mọ́nà tó gbà tó fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ bára àgbọ́n nírègùn ìṣẹ́pẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́ àwò inú igbó adífáfún eléruwa àfọ̀tàmọ́dì ìgbà tó gun ọkà mọ́lé pitipiti ẹbọ wọn ni ó ṣe. gbogbo àtọ́. ẹ kú iṣẹ́ o àsúrè ìwòrì wọ̀ fún. àbúrò àbọ̀ yìí o. iyì ò ní ra o ifá dorí o gbogbo àtọ́. ọlẹ́ ẹ̀gbọ́n náà tífá náà gba kó tó máa jẹ́ bẹ́ẹ̀ ìsàn ńláwé tíyanrín èrè ńláwó làbàtà àgbá orí ìrókò wọ́ta ìgbò awo ilé Ọ̀rúnmìlà ńlọdífá fún Ọ̀rúnmìlà níjọ́ tí kinní kan ọmọdún hùhù mọ́ baba lórí àpáta ifá fojú èké hàn mí Ugbo ifá mo rojú wọn Igbo bẹ́ẹ̀ lè kí sàáyà Igbo ifá mo rojú wọn Igbo bùlọ̀dún gbọ̀n Igbo ifá mo rojú wọn Ugbo bí kánnakánná bá balẹ̀ àkẹ́yà
Ugbo Ifá mo lójú wọn Ugbo. Àbọ̀rú àbọ̀yìn. Ugbo látọ̀. Ẹ kú iṣẹ́ ẹ kú àfọjọ́lẹ̀ kọ́ o. Kábíyèsí Ifá lẹ gbọ́ tí wọ́n kì í yí o. Ifá ṣe ń wílẹ̀ ń gbọ́ yìí. Ifá ní ọ̀rọ̀ àwọn Ugbo yìí wọ́n ní ò lẹ́bọ. Ifá ní ò lẹ́tùtù. Ṣùgbọ́n tó bá yá o ìmọ́lẹ̀ yóò tàn sọ́kùnkùn. Ifá ṣe wínú bàbá. Ǹjẹ́ bó ṣe bẹ́ẹ̀ ni ògbé tutù. Bẹ́ẹ̀ ni tó bá yá ìmọ́lẹ̀ yóò tàn sí òkùnkùn. Ṣé àwa káwọ́ gbénú a máa wò wọ́n báyìí? Kábíyèsí nǹkan tí Ifá wínú o. Tí Ifá wínú o. Adélé, ọ̀rọ̀ tó délẹ̀ yìí ò le rárá. Gbogbo wa la mọ̀ bí obìnrin gbà bímọ ká tó ní ó kẹ̀yìn síná. Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ olórògbò ni àtológìnní. Àwọn olórògbò panupọ̀ wọ́n láwọn fẹ́ mú ológìnní. Ọ̀tá kan ṣoṣo táwọn ní tó ń dààmú àwọn lókè àjà. Ìkan nínú wọn wá má bá wá pé káwọn ó ra worowóró káwọn fi sọ́rùn ológìnní pé bólógìnní bá ti ń bọ̀ worowóró ọrùn rẹ̀ ó mọ ọdún àwọn ò lè fẹsẹ̀ fẹ́. Ó wá ku ẹni tí ó kó worowóró sáré ológìnní báyìí o, èwo nú wọn. Mo ṣetán láti wádìí àwọn apọmọlẹ́kúnjayé wọ́n wádìí wọn kí Èdùmàrè fún mi ṣe. Moremi. Bẹ́ẹ̀ ni bá mi. Ẹ̀yin ará Ugbo wọ́n wádìí yín bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Àṣírí yóò tún fáráyé. Ó sì ní àkóró. Mo bá rán tẹnu mi fẹ́lẹ́dùmarè. Ẹ̀rí fẹ́ pọ̀ jù mí lọ. Òkété mi fẹ́ gúnyán. Ẹnu ọ̀nà ni ò gbọ́dọ̀. Yèyé gbà mí. Yèyé ọmọ ní gbọ́mọ̀. Ìrùkẹ̀rẹ̀ ní gbọ́mọ̀ Ọ̀rúnmìlà. Ìwọ̀n ènìyàn mi kú. Bí kú ti pa kúkúrú ní pa gígùn. Yèyé gbà mí. Ìkúnilẹ̀kùn abiyamọ ẹ̀sìn mìíràn máa pàkún mọ́ mi. Bébé rí kò séwu ni. Gbàjà fún mi. Ẹyẹ lóńgólóńgó ló bà lórí igi lóńgólóńgó yìí. Bí igi lóńgólóńgó bá sì ti dá, ẹyẹ lóńgólóńgó fò lọ ní. Yèyé gbà mí. Òǹkó tí bàtà ọ̀rọ̀ yìí bá fọ̀. Ìyàn wí aborí orí pa. Ìyàn wí kí abọ́lẹ̀ ilẹ̀ lù. Yèyé gbà mí. Ọ̀rọ̀ yìí kì í ṣọ̀rọ̀ ẹ̀kúrẹ́. Ọ̀rọ̀ yìí ti kọjá ìráhùn. Ọkàn akin ni kò ṣe. Torí pé ìgbà ò tí ì bẹ̀rẹ̀. O ti ń ṣojo. O ń gbọ́ pẹ̀pẹ̀. O sì ń gbọ́ rìrì. Ṣé ni kí o farabalẹ̀? Torí pé ọ̀rọ̀ yìí kì í ṣe ẹ̀bi rẹ. Ìwọ kọ́ sì ni ọ̀dádá tó dá ọ̀rọ̀ yìí sílẹ̀. Sì wá wò ó. Bàbá rẹ àgbà sì ni adelé ọba. Ṣé ni kí o múra? Iṣẹ́ ń bẹ fún ọ láti ṣe tí o bá fẹ́ kojú àwọn ìwọ̀n Ìgbò. Mo ṣetán láti bá onígbólóhùn bíi méjì bíi mẹ́ta. Torí ibi awísí kọ́ là á kú sí. Mo fẹ́ mọ̀ kí àwọn ará mi ṣe fún ọ gan-an. Bí o ti rí nu ọmọ mi, ṣe ni kí o múra dáadáa.
kò sí ohun ìjà mìíràn tó nílò tó ju ọ̀pá àṣẹ tí mo fi fún ọ. Bí ọ̀pá àṣẹ náà bá ti ba ẹnìkan nínú wọn, iyè inú wọn ó jọra wọn. Ṣe ni wọ́n máa yọ̀ mọ́ ṣẹ̀ṣẹ̀ bí ọmọdé yọ̀ mẹ́yẹ. Wọ́n wá máa gbé ọ gẹ̀gẹ̀ bí ẹni gbé ọba. Àmọ́ o, ọ̀pá àṣẹ rẹ̀ ó pòórá lẹ́sẹ̀kẹsẹ̀. Mọ́ mi kàn, ikú tá a sún sókè agbárí ni, níṣẹ́ la fi pamọ́. Ẹ ṣeun mo dúpẹ́ yèyé. Lẹ́yìn yìí wá ń kọ́. Lẹ́yìn náà, kí o pa ara rẹ mọ́ fún ọjọ́ 7. Ẹ̀ẹ̀kan péré lọ́jọ́ ni kó o máa jẹun. Tí o bá sì fẹ́ jẹun, o ò gbọ́dọ̀ jẹ oúnjẹ tó lépo níyọ̀, àtẹ́ ló máa jẹ. Kó o wá ṣe ọ̀rọ̀ náà lókù òru, o ò gbọ́dọ̀ jẹ́ kí ẹnikẹ́ni kó mọ̀ nípa rẹ̀, nítorí pé inú lóko ẹyẹ ń gbé. Ẹ ṣeun mo dúpẹ́ yèyé. Bí n bá jogun ìlájàṣẹ́gun, n ó àfẹ́mí ìmoore hàn. Ja ìjà náà ní àjàṣẹ́gun tán kó o tó wá fi ẹ̀mí ìmoore hàn. Ẹ ṣeun mo dúpẹ́ yèyé. Ẹ ṣeun o. Ìwòrì òrẹ́rù o. Ìwòrì òrẹ́kú. Ìṣẹ́pẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ awo inú igbó. Adífá fún eléruwa àfọ̀tàmọ́dé. Lọ́jọ́ tógun ká mọ́ lé pìtìpìtì. Iná ní gbaṣọ lára ewúrẹ́ ó dájú o. Ìwòrì òrẹ́kú o. Eégún ò gbọ́dọ̀ ná babaláwo. Iná ní gba yẹ̀lẹ̀yẹ̀lẹ̀ ara adìyẹ. Ìwòrì òrẹ́kú o. Ìsàn àwo etí yẹrí àwo ńlá ni. Èrè ńlá wo ìlábàtà lágbo àgbàgbà. Àgbà wo orí ìrókò ọ̀tá ní í ṣe. Ìwòrì òrẹ́kú o. Ìwòrì òrẹ́rù o. Ìwòrì òrẹ́kú o. Ìgbò àwo ilé Ọ̀rúnmìlà ló dífá fún bàrà pẹ̀tù. Lọ́jọ́ tí kinní kan ń dún mọ̀wúrú mọ́ bàrà pẹ̀tù lórí àpáta. Ìwòrì òrẹ́kú o. Ìwòrì òrẹ́rù o. Ìwòrì òrẹ́kú o. Ifá ńlá yóò fojú èké hàn mí lóde. Ìgbò àwo ilé Ọ̀rúnmìlà yìí jìnwìnjìnwìn. Bẹ́ẹ̀ lè kí sàáyà ó ti dá mi lójú. Ìhòòhò là á gbaṣọ lára ìdùndùndùn. Bí kànnàkànnà bá ké aké mẹ̀yàmẹ̀yà. Ìwòrì òrẹ́kú o. Ìwòrì òrẹ́rù o. Ìwòrì òrẹ́kú o. Ifá ńlá wá fojú èké hàn mí lóde. Ìgbò pẹ̀lẹ́ kí sàáyà ó ti dá mi lójú. Aṣọ dúndún agbọ́n gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Bí kànnàkànnà bá ké aké mẹ̀yàmẹ̀yà. Ìwòrì òrẹ́kú o. Ìwòrì òrẹ́rù o. Ìwòrì òrẹ́kú o. Ẹ̀dẹ́ á lọ sọ́jà Èjìgbò mẹ́kun o. Ọjà àgbà o. Ọjà ńlá. Onílà ó fojú Ìgbò hàn lóde. Onílà ó fojú èké hàn lóde. Ìwòrì òrẹ́kú. Àwọn olùkọ́ nǹkan. Wọ́n wà lójú ìjà. Bóò lọ́hún. Lóògùn ọ̀fẹ́ o. Níṣẹ́ ni ilé Ifẹ̀ dá páro. Dá páro. Sọ́wọ́ wá dẹ. Kò tó nǹkan bàbá. Ǹdí gbàdọ́gba. Wo oye gbà báyìí.
ẹ káàbọ̀ ẹ kú rìn ẹ kú àkẹ́sí. Orúkọ rẹ ti jẹ́? Orúkọ mi ni Ayaba Moremi Àjàsòrò, ìyàwó Ọ̀rànmíyàn Aláàfin Ọ̀yọ́ àti Ọlọ́fin Ilé-Ifẹ̀. Ẹja ńlá ni wọ́n yín gbé lọ́tẹ̀ yìí o. Àti lóòótọ́ ni ẹ ní àrìn jìnnà lára bukẹ́ ọ̀kẹ́rẹ́ bẹ́ẹ̀ yẹn bá rìn jìnnà yóò débi wọ́n ti ń fodún ìbílẹ̀ jẹun. Ẹ̀kárì ibò lẹ ti ṣe ẹ gbé sùnmọ̀ mí dé ààfin ni. Bàbá lójú ọjà tá a kọgun láti ó dúró tàǹdì ni tó fojú di wá kò bẹ̀rù ogun lé bógun lọ. Ẹ̀kárì ọ̀yà ẹni tó bá ti yá kèé pẹ́ mọ́ ilẹ̀ ìgbóyà. Bàbá èmi ńlá bá kan tí mo fẹ́ dà. Sáwò. Bàbá ẹ ṣe já fún ní omi amúnimúyè mu. Bàbá òótọ́ ló sọ kó tó di pé yóò fi ẹwà rẹ̀ ṣe àkóbá fún wa ẹ jẹ́ kára níyè ká tó lọ mú bá àwọn ẹlẹgbẹ́ rẹ̀ torí pé ọwọ́ ò gbọ́dọ̀ pẹ́ níṣẹ́ àkekè ó léwu o. Ọmọ sí o ẹ rí pé ọ̀daràn lẹ́yìn ọ̀wọ́n yìí ẹ̀yin ò lójú lágbárí ni ṣé irú ẹgbẹ́ báyìí ni wọ́n kó mẹ́rú. Ọmọ sí o tí ẹ bá sojú tó pàlàpà tó sọ dàmúgùn ewúrẹ́ ẹ̀yin ò ní ìràwọ̀ ọ̀sán lélẹ́yìí tí bàgbà lẹ́rù báyìí ló kò sí lélẹ́yìí láwùjọ gi. Rí nǹkan kí bẹ́ẹ̀ ẹ wò tá a bá mú ilé ìlọrin fún Olúgbò tìlú Ugbo ọ̀dà bí ọ̀dà agbára wa tó lè kàn sí ẹgbẹ́ o tó bá ti yá kì í pẹ́ mọ́ ọwọ́ gbọ́dọ̀ pé ní sàkéèkì omi gbóná ìpínlẹ̀ nu ẹ mẹ́sàfra ọ̀yá ìlú Ugbo. ẹ ǹlẹ́ o ẹ̀yin ìjòyè mi ẹ̀yin ẹ̀dùn bó wà ní àwọn ará àbí tán lọ sógun àmọ́ ìgbúrò wọn. kábí èmi gbúrò wọn wọ́n ti wọ̀lú kódà ọ̀rọ̀ wọn akànni. yóò dáa fún ọ ń bu náà wà nísìnyí ó yẹ jáà ti tó yin. ọba mi kíyan o ọba mi kíyan ó fín rẹ o ìran lẹ o ó fín rẹ o ó fín rẹ o. alo àbọ̀ àbọ̀mọdé o. Olórí ogun ọmọ ọkọ wọn ga ní ìsọmọlẹ ọsẹ tí fọfọ ẹ ó dẹ yọ fún. kódà a mú nǹkan kàǹkà bọ̀ ẹ̀bùn tá a mú bọ̀ bàbá kódà ẹ̀bùn tó tún ju ẹ̀bùn lọ ní bàbá ẹ̀bùn wájú yín ẹrù lẹ́ ń wò ó. ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bàbá àti wọn mọ̀ pé ojúra wọn lọ wọn dàbí ète wọn dàbí ọgbọ́n ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn mọ̀ pé ọgbọ́n jọgbọ́n lọ ọgbọ́n jagbára bàbá ẹ̀bùn wájú yín gèrè tí wọ́n dẹ sódò tí wọ́n rò pé yóò gbéjà kábíyèsí kéde la gbé. bàbá ẹ wo olórí ọ̀rọ̀ mi yẹ̀ rèé o ńlá múlá yẹ̀ wáyé bàbá. ọ̀rọ̀ kò ti gba nílé yìí. ẹja ńlá wọn ni ò sírókè. olórí ogun ẹ̀yìn ẹ̀dùn o ọmọ ṣe léyìí ọmọ tó láàmì láàka láti ìgbà tẹ́ ẹ ti lọ rèé jagun wá mo máa ń gbọ́ pé ẹ máa ń kó nǹkan dáadáa nǹkan mèremère wọnú ìlú àmọ́ ní ìsìn ẹ lọ ẹ kẹ́rù nìkan ẹ wá máa ya ọba wa. yóò dáa fún ọ wéèrè báyìí. bàbá olórí ọ̀rọ̀ mi yẹ̀ rèé òjòjò ló rẹ̀ nú sára rẹ̀ dín. ẹ̀yin kẹ́hìn tí mi pè rẹ. wọ́n ní kí ló kọ rẹ. Moremi Àjàsòrò. Moremi Àjàsòrò. aya Ọ̀rànmíyàn. ó ní bàbá.
yọ yẹ ọ kò ní yẹlẹ olórí ogun ó ṣe yìí tán obì rẹ ó gbó lórí báyìí ó hẹn wà ọmọ mi hẹn wà nǹkan gbénú mi ṣé kí n sọ bí mo bá ní mo fẹ́ gbẹ́sẹ̀ lé ńkọ́. kábíyèsí bàbá ẹni lẹ́rù ló lẹ́rù yóò dáa fún ọ gangan ni ẹ kóòrò ọmọdé yìí. ìrẹ̀kọ́ bá wọn dọ́gba ẹni bá bàbá dọ́gba. lẹ́yìn mi mo mọ pé ayé lálà bàbá ó mọ̀ mí yàn mí o. ó mí yàn mí o. àwọn àyílájà òmùrò rẹ o. àwọn ọmọ ìlàjà òmùrò rẹ o. àwọn ọmọ ìlàjà òmùrò rẹ o. ayé màmú rẹ o. rere wa. mo máa kí dédé ìlú o mo kí dédé ìlú Ugbo mo kí kábíyèsí o mo máa kí dédé lóyè ìyí ẹsẹ ìyí mà ní ìdìbànújẹ́ àṣẹ ayọ̀wá yìí ní ìdìbànújẹ́ àṣẹ ẹ rí báyìí iye yẹ wá bẹ́ẹ̀ yẹ wá Moremi AJASORO ẹ̀dàyà kábíyèsí wa ẹ̀rù sọ̀rọ̀ ti pààrọ̀ pọ̀tò bàmú wájú ó yẹnẹ bọ́rọ̀ ẹ̀gbẹ́ ó yẹnẹ bọ́rọ̀ ẹ̀yìn ó yẹnẹ ó yẹ wá kàbẹ́ ìyẹ wá ó nẹ̀yẹ̀ abẹ́ nẹ̀yẹ̀. ó sẹ́yẹ̀ mi ó fẹ́ rẹ ọ mẹ́ra fẹ́rẹ̀ tí o kóró àyà mi. à ń ṣe o abẹ́ rí i pé iyó yẹ wá o iyó yẹ wá o Moremi ayaba iyó yẹ wá o iyó yẹ wá o oyà yàrá iyó yẹ wá o iyó yẹ wá o Moremi ayaba. Pé kábíyèsí máa jó báyìí. Moremi, Yayaba,
Leo, ó fẹ́ràn rẹ o, wọ́n èrí bó ṣe yà, ojú ẹ dán gbẹrin, wọ́n máa hẹ́ wà o, ẹyin ojú rẹ ní dán rèrè yìí, oríro mi, aya mi ó fẹ́ràn rẹ o, ó fẹ́ràn rẹ wo gbọ́ báyìí, aya mi, mo fẹ́ já ṣe makilima. Ẹ̀rín ni. Makilima. Ayélálé ọmọ yìí mà dúró ná ó bọ̀. Wait máa kìtì m dáṣe makilima ó yẹ ẹ báyìí ṣé inú rẹ ò dùn sí ni. Inú mi dùn sí pé mo ti ẹ̀ rojú rere yín tí ẹ̀ pa mí dànù ẹ tún wá fi mí ṣe ìyàwó yín. Ẹ gbádùn mi bí Ilé Ifẹ̀ ti gbádùn ẹ̀ mú ọ̀rọ̀. N ò bá yín ṣe makilima. Mo sí aya mi ó fẹ́ràn rẹ o mo sí o aya mi ó yá wá báyìí ayé lálá. Bí mo bá tó bẹ̀ kó tí a rí ọ̀nà kó tún ṣe rẹ̀ mo tún ṣojú báyìí. Ọ̀rọ̀ mi yàn ní agbára burúkú. Ọkàn mi sì ń sọ fún mi pé ó lè ti lé mi ní máàbù. Ayé o máàbù. Bóyá kẹ́ ẹ ṣe ìwẹ̀nú fún mi. Ọ̀rọ̀ owó sọ yìí ni o torí pé fọ̀fi jagunjagun burúkú wo ọ̀ràn mi yàn ra ni ti lè rẹ máa gùn síbẹ̀síbẹ̀ náà ó kù nìbọn ró wọ́n ránṣẹ́ sáwọ́ mi kó wá bá ń ṣèwẹ́nú mọ́ fún ọ lónìí mọ́. Makilima lọ. Makilima pọ̀, òkìlù mọ̀. Lẹ́ bàbá o èmi mo rán ni sí ọ lórí ọ̀rọ̀ ọmọdébìnrin ọmọ náà wù mí mo fẹ́ fi ṣaya mo wá fẹ́ jẹ́ ọba bífá léèrè bí n bá lè fi ṣaya. Olùkọ́ AJASORO ẹlẹ́rìí ìpín àtórí ẹni tí ò sún wọn ṣe má fi bí pèrè má fi rí pé bí o má fi òlòlò fún ọ bó bá ti rí ni o wí làáhùn mí. kí lorúkọ rẹ. Moremi. ẹ̀rí Moremi ọ̀gá ni
Moremi Ifẹ̀. bẹ́ẹ̀ ni Moremi Ifẹ̀ ni nílé Ifẹ̀ gangan ìyàwó Ọ̀rànmíyàn. Moremi kábíyèsí ọ̀dà gan-an ìyàwó yín látòdì ọ̀run ni àṣìṣe ńlá gbáà ni bó ṣe bọ́ sọ́wọ́ Ọ̀rànmíyàn. mo gbọ́ báyìí. àmọ́ báyìí adìyẹ tó wà lórí àbá ó ti padà sórí ẹ̀yìn. wíì mọ wá bá mi ṣe báyìí. kábíyèsí. mo fẹ́ jẹ́ ọba àfọnú fún ọmọdébì gbogbo yòówù tó ti lè jẹ àbíṣẹ́ tán ti ṣe sí i láà mo fẹ́ jẹ́ ọba àfọ̀ kù bàbá wọ ọ̀gbọ́ mo fẹ́ jọmọ yìí lágbo náà dọ̀rẹ́ ẹjẹ́ wà lọ́dọ̀ yín fúngbà díẹ̀ nígbà ẹ bá fọ gbogbo kinní kó lára rẹ̀ inú mi ó dùn mo sì mọ̀ pé yóò dòbí ẹ bá ń ṣe gbogbo bá yẹ ṣe fún un nígbà tí ìpadà sọ́dọ̀ mi mo fẹ́ jẹ́ kó dòbí. a ṣe ohun tó bá yẹ ká ṣe fún kábíyèsí ipa abẹ́rẹ́ ló kàn tọ̀ kábíyèsí o. mo ṣe bàbá o kábíyèsí o. ó lè fẹ́ rẹ o mo ṣe o mo ṣe o Moremi lẹ́ o ó fẹ́ rẹ o. kábíyèsí o. ìwòrì òrẹ́ kú. ọjọ́ ní pẹ́ ìpàdé kì í jìnnà wọ́n sì ní àtẹni tó kú àtẹni sọnù ọjọ́ kan ń rìnà kóra wọn. ọjọ́ ní pẹ́ èyí ló dùn sọ bẹ́ẹ̀. àmọ́ kó o tó máa lọ mo fẹ́ fún ọ ní àṣírí kan. àṣírí. bẹ́ẹ̀ni ọjọ́ ló ń pẹ́ o ìpàdé kì í jìnnà àwọn méjì tí wọ́n sọnù wọ́n pàdé lọ́jọ́ kan. àṣírí tẹ wá fẹ́ sọ fún mi kọ́. kò jù bẹ́ẹ̀ lọ àmọ́ ọjọ́ ló ń pẹ́ ọjọ́ ló ń pẹ́. ìtumọ̀. ó ní Fogido ní bàbá rẹ̀. bẹ́ẹ̀ni. ikọ̀ bàbá rẹ̀ ti jẹ́. Délájà. Délájà. Moremi. bàbá. Moremi Àjàsorò. bẹ́ẹ̀ni bàbá. èmi ni bàbá rẹ̀ Adélájà lèmi jẹ́ Fogido sì ni bàbá mi Adédiwúrà ló kọ ìyá mi jẹ́. Moremi Moremi Moremi. bàbá mi. ó ti pẹ́ tí mo ti dé tí wọ́n mọ̀nà àbáyọ mọ́. bàbá mi. bàbá mi. nígbà tí Oòduà Àtẹ̀wọ̀nrọ̀ tó dé Ifẹ̀ ó bá àwọn èèyàn kan bẹ̀. àwọn bíi Ọbàtálá àwọn bíi ọba wíyẹn àti àwọn èèyàn jàǹkànjàǹkàn ṣàǹkóṣàǹkó sàràkísàràkí. ṣùgbọ́n pẹ̀lú agbára Oòduà àti ìfẹ́ táwọn tó bá ní Ifẹ̀ ní sí
kó máa ṣó lórí wọn lọ kó máa dé adé ọlọ́fin èyí tọ́ba àfẹ̀ǹdé tẹ́lẹ̀. Ìgbésẹ̀ yóò dùn àwọn kan nù. Wọ́n bínú, wọ́n yapa, wọ́n lè dágbòlù sí ibì kan tí ó jìnnà sí Ilé Ifẹ̀. Wọ́n sì pinnu láti fi ẹ̀hónú hàn, ṣùgbọ́n ó gba àtẹ́wọ̀rọ̀ ọ̀kápá wọn. Ọjọ́ pẹ́ ogun dá ìkookò lórí, odò àdàgbà. Ó wá fa àkóso Ifẹ̀ lé ọmọ rẹ̀ tí ń jẹ́ Ọ̀kànbí lọ́wọ́. Ọ̀kànbí ọ̀làgbọ́n kò lágbọ̀njà. Àǹfààní yìí làwọn tó yapa tí wọ́n rè dágbólu nífẹ̀ẹ́ tí wọ́n lò. Wọ́n daṣọ borí, wọ́n ń ṣe eégún jẹ. Wọ́n wá ń fi ọ̀fẹ́ lẹ́nu, wọ́n ń dafẹ̀ láàmú. Eléyìí ló mú àwọn ìgbòdà awo egúngún sílẹ̀ tí wọ́n ń da ìbò borí tí wọ́n wá fi ń dafẹ̀ láàmú. Ǹjẹ́ báwo làwọn ará Ifẹ̀ ó ṣe wá jàjàgbara báyìí? Pẹ̀lú iná ògùnsọ̀. Ikú tí a yọ látara koríko làwọn Ugbo ń dàbò orí tí wọ́n fi ń sin egungun jẹ. Iná ń sì gbaṣọ oníkó. Àṣẹ lóòótọ́ lọ̀rọ̀ àwọn àgbà tí wọ́n ní èèyàn ní gbẹ lábẹ́ ẹ̀kọ́ tí wọ́n ń pè lára òun. Wọ́n wá pa òun dà, wọ́n mọ ọdún bíi kọ̀ọ̀kọ̀. Àṣírí wọn tú báyìí. Ẹ ṣe ń bá mi, ẹ jẹ́ wọn ràáfin. Ó dà, bá mi kí ọba rìnrìn láàfin o. Wọ́n gbọ́ bá mi. Ẹ ṣeun. Rárá o. Kábíyèsí. Olórí. Kò bá jẹ́ pé lóòótọ́ lọ̀rọ̀ kí ẹ sọ yìí, aláìdá lódùdú àbí kí ẹ mí pé o. Ó bónílé ńlé, ó tilẹ̀kùn mónílé, kí ló lè tó bẹ́ẹ̀? A jẹ́ pé ìjà kí ẹ mí jà, èyí sì já ẹbí. Ó ṣeun aya mi. N ò mọ̀ pé o lè wí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ tiẹ̀ lè lanu tí gbogbo lóhùn jáde lẹ́nu rẹ̀. Tó sì jẹ́ ìyàwó ọba láàfin, ó túmọ̀ sí pé olóòótọ́ obìnrin ni ọ́. Èmi ní ìmọ̀ràn kí ẹ bá ní sọ pọ́rọ̀ obìnrin ni. Sọ bẹ́ẹ̀ kẹ̀. Ibi Moremi, ìwé ìṣòbìnrin lásán. Obìnrin bí ọkùnrin ni ọ́. Obìnrin tó lẹ́wà. Ọní làákàyè. Làákàyè rẹ̀ lámìláaka. Ọtún lọ́gbọ́n lórí. Wọ́n ti wá kọ́rọ̀ rẹ̀ dànù. Aya mi tó bá fẹ́ wí ni o sọ fún mi mò ń gbọ́. Kábíyèsí, èwo ni ìjà kúsẹ́kúsẹ́ kí ẹmí kójà àwọn ará Ilé Ifẹ̀? Ìjà ojo lèmi kà kún. Ẹ lọ lódidi, kẹ́ ẹ láre gba ilẹ̀ yín padà, kí ẹ gba àdìmúlà, kí èmi sì di olórí. Ọ̀rọ̀ kàǹkàn ńlá lọ sọ kalẹ̀ yìí o Moremi. A wà wípé kọ́mọdé mọ̀ ìwé tẹnu rẹ̀ fágbà. Ta ló lè mọ̀ pọ́rọ̀ tó dáa bá ń bẹnu ọmọdé rẹ̀? Ó kàn jẹ́ pé. Kí ni kábíyèsí? Ó ṣòro díẹ̀ ni. A gbọ́dọ̀ mọ kọ̀rọ̀ kan bí Ilé Ifẹ̀ ká tó lọ kógun jà wọ́n. Ìṣòro tó wá wà níbẹ̀ ni pé a nílò àmì tí ó bu adélé agbára Ilé Ifẹ̀ gan. Ọ̀gbọ́ tí ó ṣàtọ́nà wa gbọ́dọ̀ ààfin Oòduà. Ẹ̀dá yìí ń dá mi. N tá ṣe ni pé ẹ ránṣẹ́ sí babaláwo ká gbọ́ ohun tí fáwí gan-an. Moremi, oríwo mi, ìyá gbogbo ìyá náà ti yẹjọ́ yìí ní ìgbérí ẹ̀.
Ìyá èmi gan-an lọ jímọ̀ ìgbérí rẹ̀. Ó yẹ jẹ́ ti jáyà mi tipẹ́tipẹ́. Ayé mi bá ti hàn jù báyìí lọ. Àbúrò mi báyìí. Aya mi. Ọba ni kì í tí bàjẹ́. Yorùbá Wájú ọkàn ọgbọ́, àwo lọ ṣe ìyànfọ́ ọgbọ́, àwo náà olùmúlọ̀tún, àwo ọlọ́kànràn lọ́sùn, àwo àárín ọpàtà ọ̀run ilẹ̀ ọgbọ́, bàrẹ̀ pàkìtì, ọgbọ́, òtún àríkọ̀ lọ́tì oníbà fẹ́mọ lójú, àrínà. Àwòdálẹ̀ báyìí ní ti kàró, fàdé àdáṣẹ́. Òtún àmẹ́lẹ́. Àbíyèsí o, Ugbo, Ifá ìfọ̀ ewúrà. Kí Ifá fọ̀ ọfọ̀ kẹ́lẹ́ lọ títí jámọ́ ọbẹ̀ búkẹ̀. Òtún àmẹ́lẹ́ ọmọ kékeré ọ̀mọ́kú ó fi mọ́nàmọ́ná ṣaṣọ́bọ́ra. Ọmọ kékeré ọ̀mọ́kú ó fèrè ṣokùnfà. Ọmọ kékeré ọ̀mọ́kú ó fi àákékèé di gàárì ẹ̀sìn níbà fún àjàláyé. Ó lóun ó gba ẹni ayé àjà níwàrún èrò pótọ̀fà. Awo bá wo kì í pété ṣe. Ifá ìfọ̀ wí ká má jagun yìí ká má lọ pé a ò lè jàjà ṣẹ́gun. Bẹ́ẹ̀ni ká má lọ. Bàbá wo Ifá fọjá máa lọ yìí Ifá kan lè jí máa ní ètùtù. Pàpàkú má pa á sọ̀rọ̀ fádì tí ọ̀gbọ́n díbọ́ fún Olaiya òṣèré. Ọ̀rúnmìlà ló kù ibi tó kù sí. Ibi tó kù sí ọ̀hún ni pé ká má jagun yìí torí Ifá yìí kìlọ̀. Ó wí pé bí a bá jagun yìí àfàìmọ̀ kó má pa Ìgbò pé Ìgbò ní fẹ́ sí mọ́. Kábíyèsí ṣe bí Awólàyà sọ wípé tá a bá lọ sógun yìí á ṣẹ́gun, tá a bá sì ṣẹ́gun ẹ̀yin lè gorí àpèrè ọlọ́pàá. Bóò ni ti Awóyẹmí ṣe wá yàtọ̀ sí ti Awólàyà. Ó fẹ́ rẹ̀ bà mí. Ó fẹ́ rẹ̀ o. Lẹ́rọ̀ awo. Wo ṣé o olóyè. Wo rí Awólàjà yìí. Awólàjà yìí ó dífá. Jó sọ pé já alájagun níjọ́ yẹn. Nígbà alájagun yẹn tán, já kó mèremère wálé. Awólàjà yìí wẹ́jẹ̀ ẹ̀fọ́ yìí. Ọba wìnrìn kẹta yìí ẹ̀ dífá ń rèé. Èmi ó ṣe kẹta ni. Ìrè o wá wò ní kọ́ rí ìwọ ló polè wájà ló tún polóko wá mú. Níjọ́ kìíní àná ìwọ iná lọ dífá tọ́ ní a má lọ rèé jà pé bá a bá jagun ká a má gbàlejò àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ogun náà ń rè o nǹkan àlejò tán mú wá rè lọ́dà ya mi arẹwà láàfin láti ìgbà náà ló ti mú mèremère wọnú ìlú ìwá. Wo gbọ́ báyìí Awóyẹmí mo rí pé wo tí mi rí gẹ́gẹ́rẹ́ wo tí mi rí ríkùrí gẹ́gẹ́ wẹ́dẹ̀ ẹ̀fọ́ yìí ni wo gbọ́ báyìí kòró. Kábíyèsí o mo méjì wo Ifá ẹ̀ ti fọ́n yóò hàn wá. Bẹ́ẹ̀ fọ́n yóò hàn gẹ́gẹ́ ga náà jẹrẹ kòró báyìí jẹ kófà rẹ kòró jẹ kófà rẹ lẹ́o kòró jẹ kófà rẹ ọ̀nẹ́gẹ́gẹ́ wo ga ni ọ̀nẹ́gẹ́gẹ́ kòró rí báyìí. Kó ṣe láyé tí a ga àdúgbò lè dífá yóò hàn rí. Aya mi. Ìwọ sí aya mi. Jọ́jí Mádé yìí bẹ́ẹ̀ ti fọ inú mọ́ká dàn. Kábíyèsí. Orí ìgò mi, mo mi bọ́. Mo fẹ́ kí ẹ kó àwọn ọmọ ogun jọ lọ́pọ̀lọpọ̀. Kí ẹ bá mi pín wọn sí ọ̀nà mẹ́rin pẹ̀lú olórí kọ̀ọ̀kan. Ẹ̀yin lẹ́sìn karùn-ún tí ẹ sì jẹ́ aṣáájú fún ikọ̀ ogun karùn-ún. Mo tún rí ìyọ̀n sọ. Èmi àti bàbá Ifá
á wà nílé òrìṣà láì jẹ láì mu láì wẹ̀ fún odidi ọjọ́ 6. ẹ wàá ké sí àwọn àwòrò oró mọ ké tan ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jáde ẹnikẹ́ni ò sì gbọ́dọ̀ wá sílé òrìṣà ẹ ta mọ̀rìwò tútù sí ilé òrìṣà èyí túmọ̀ sí pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ délé òrìṣà ẹni bá dẹ̀já gbóró ó gbé o kí wọ́n kó ìkó wọn kọ́ra pẹ̀lú aṣáájú kọ̀ọ̀kan. Kábíyèsí ẹ̀yin ni kí ẹ wọ Ilé Ifẹ̀ gbẹ̀yìn tààràtà ààfin ni kí ẹ mórílé kí ẹ ṣe wọn bó bá ṣe wù yín ṣùgbọ́n o ẹ bá mi dáde lé sí o torí bàbá mi ni. ó fẹ́ rẹ aya mi mo ṣe ò á gbọ́ báyìí ó dáa sórí gbogbo ohun tó ọ sọhun lèmi kìíní ọ̀sà lóògùn. ọ̀gbọ́ wọ́n gbẹnu afẹ́fẹ́ pitú yinmuyinmu wọ́n jà ń mọ̀ pé mo lágbára jùbújùbú igi tó bá yẹ ní sọgbẹ́ ìran òṣèkà ò gbọ́dọ̀ sókèrègbè wọ́n pitú lọ́jọ́ náà yóò dáa fún ọ yóò yẹ ọ ẹ gbọ́ báyìí. ọmọ kábíyèsí ya ni ọmọ akíkan ilé sọ. ẹ̀rẹ́ ni. ọ̀nà lórí àpáta pọ̀ lulu kò yé mọ́ o. ẹ mọ̀nà mọ́. ọdún wo sọdún wo. bẹ̀rù atọ́nù ni atọ́nù Ilé Ifẹ̀ yá báyìí ìjà lọ. ọmọ lọ ọyà. ṣé pé wọ́n tún fi ẹsẹ̀ ara mi rìn wọ́n ló ń fẹ́ wa. ó mú mi rántí àdàmọ́ ọ̀fẹ́ tó sọ pé ta ló sọ pé ò sí Olódùmarè èèyàn lásán ni. ó jẹun owó tán ó ní kò sí Olódùmarè èèyàn lásán ni. ó sùn ó jí láì léwu ó ní kò sí Olódùmarè èèyàn lásán ni. ó láya ó bímọ ó ní kò sí Olódùmarè
èèyàn lásán ni. ìwòrì òrẹ́rù o ìwòrì òrẹ́rù o. kò sẹ́ni tẹ́lẹ́dùmarè ò lè mú ẹni tẹ́lẹ́dùà ò lè mú Elédùmarè ò tí ì dà Elédùmarè máwọn ará bí ọjọ́ ayọ̀ ń bọ̀ bámi. ìwòrì òrẹ́kú o ìwòrì òrẹ́rù o ìwòrì òrẹ́kú o. Ifá ńlá ńlá wá fojú èké hàn mí lóde Ìgbò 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 pẹ́ẹ́lì kí sàáyà ìdá mi lójú. ẹ kálẹ̀ rí ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ ń pé àwọn èèyàn làwọn ohun tí yọ á lẹ́nu. èèyàn wẹ̀. èèyàn bíi ti bó. kódà ilẹ̀ ìgbóná ti wá. ilé ìgbò. ìkó lásán lásán ni wọ́n kọ́kọ́ ra. ogun tó wá wà ńlẹ̀ yìí kì í ṣogun àdá o bẹ́ẹ̀ kì í ṣogun ìbọn kódà kì í ṣe tọfà. ogun kí wàá ní ogun kí á ní. kí ló sọ pé ń gbaṣọ lára ewúrẹ́. iná. ẹ wàá pèsè iná tó pọ̀ dáadáa bẹ́ẹ̀ bá ti rí wọn tí wọ́n lọ sí àyín ẹ̀yẹ júná sí wọn lára gbogbo wọn ni náà mú tí ò ní kú kan àtẹ̀wọ̀rán bá yín ṣe é mórí iná. alámọ̀kà lọ́sọ̀rọ̀ gbogbo làwọn sojú. alámọ̀kà lọ́sọ̀rọ̀ gbogbo làwọn sojú. alámọ̀kà lọ́sọ̀rọ̀ gbogbo làwọn sojú. ìwòrì òrẹ́kú ìwòrì òrẹ́rù o ìwòrì òrẹ́kú ìṣẹ́pẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ awo inú igbó adífá fún eléruwa àfọ̀tàmọ́dí lọ́jọ́ tógun ká mọ́ lé pìtìpìtì iná ní gbaṣọ lára ewúrẹ́ ó dájú o ìwòrì òrẹ́kú o. eégún ò gbọ́dọ̀ ná babaláwo iná ní ń gba yẹ̀lẹ̀yẹ̀lẹ̀ ara adìyẹ ìwòrì òrẹ́kú o. ìsàn àwo etí yẹrí àwo ńlá ni èrè ńláwo ìlábàtà lágbo àgbààgbà àgbà àwo orí ìrókò ọ̀tá ní í ṣe ìwòrì òrẹ́kú o. ìwòrì òrẹ́rù o ìwòrì òrẹ́kú o. Ìgbò àwo ilé Ọ̀rúnmìlà ló dífá fún bàrà pẹ̀tù lọ́jọ́ tí kinní kan ń dún mọ̀wúrú mọ́ bàrà pẹ̀tù lórí àpáta ìwòrì òrẹ́kú o. ìwòrì òrẹ́rù o ìwòrì òrẹ́kú o. Ifá ńlá ńlá yóò fojú èké hàn mí lóde Ìgbò àwo ilé Ọ̀rúnmìlà yìí jìnwìnjìnwìn pẹ́ẹ́lì kí sàáyà ó ti dá mi lójú ìhòòhò làágbàṣọ lára ìdùndùndùn bí kànnàkànnà bá ké aké mẹ̀yàmẹ̀yà ìwòrì òrẹ́kú o. ìwòrì òrẹ́rù o ìwòrì òrẹ́kú o. Ifá ńlá ńlá wá fojú èké hàn mí lóde Ìgbò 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 pẹ́ẹ́lì kí sàáyà ó ti dá mi lójú aṣọ dúndún agbọ́n gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n bí kànnàkànnà bá ké aké mẹ̀yàmẹ̀yà ìwòrì òrẹ́kú o. ìwòrì òrẹ́rù o ìwòrì òrẹ́kú
lọ sọ́jà Èjìgbò mẹ́kun o ọjà àgbà o ọjà ńlá onílà ó fojú ìgò hàn lóde onílà ó fojú èké hàn lóde ìwòrì ò rẹ̀ kú o. Tóògùn ni ọkọ wọn ọwọ́ ti tẹ̀ wọ́n adúpẹ́ o. Elédùmarè ó ṣé o adúpẹ́ o odò àtẹ̀wọ̀ràn adúpẹ́ o ọpẹ́ yẹ Elédùmarè kú àjàyè Elédùmarè ó ṣé o ẹ wo àbáyé jẹ́. Olódùmarè ẹ má mú lọ. Adúpẹ́ yẹ ìtọ́pẹ́ àbí ìtọ́pẹ́ Olódùmarè á ṣé o adúpẹ́ adúpẹ́ o. Adupe.
kú àṣeyọrí àṣé òótọ́ ni pé bí irọ́ bá lọ lógún ọdún ọjọ́ kan lòótọ́ bà a sì ti rí lẹ́nìí òótọ́ ti wá lékè. bẹ́ẹ̀ ni Moremi o ṣeun gbogbo ọmọ ìlú Ilé-Ifẹ̀ ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ wọ́n lójú òní tí ọ́ wọ́n ló òní ṣàṣetì ẹ̀yìn èèyàn nífẹ̀ẹ́ ṣé rí pé Moremi èso máa lè báyìí bẹ́ẹ̀ ni dájúdájú àjànsòrò gangan ní Moremi o ṣeun wa o a dúpẹ́ lọ́wọ́ rẹ o ojú òní tí ọ́. bàbá wa Láfọgídó wọ́n ní ọba wèrè àtàwọn ọ̀bàyéjẹ́ pé kọ́ kó wọn lọ sí òkè Mògún kí wọ́n lè fi wọ́n ṣe ètùtù. bẹ́ẹ̀ ni bí bàbá ti sọ lóye wíhun wọ́n gbọ́dọ̀ kó wọn lọ síbẹ̀ ni ṣé ẹ mọ̀ pé ẹni tó bá sunmí kíní wọ́n gbọ́dọ̀ mú èsì kẹ́ẹ̀sì kí wọ́n fi lù ú bó ṣe ti eléyìí wọ́n gbọ́dọ̀ kó wọn lọ síbẹ̀ ni mo wá wí ire àbí ìwí. lóòótọ́ ni ọjọ́ ayọ̀ ni èní jẹ́ fún gbogbo Ilé-Ifẹ̀ àmọ́ ẹ mọ̀ jẹ́ àforó yaró tá a bá foró yaró oró òní tó ń lẹ̀ bàbá wo dídùn fún àhọ́ra keegun kí ẹ rántí pé ọmọ ìyá wa làwọn ará bí ọ̀nà tí wọ́n gbọ́rọ̀ wọn gbà ní ò dáa tó kò sẹ́ni tí ó ṣe tí ò ní gbarata n ò yí àṣẹ ọba padà o mo fẹ́ kẹ́ ẹ dáríjì wọn. ṣé láwọn tọ́pa wá lọ́mọ tọ́pa wá láyà. ẹ dákun Àjàsòrò ìdílẹ̀ ká sọ wípé bó ti fẹ́nu ẹ jẹ́ padà lọ́wọ́ ọba ká lọ ṣàlàyé fún wa pé tí Moremi wí lélẹ́yìí o. èrè kárẹ̀ Ilé-Ifẹ̀ èrè kárẹ̀ Ilé-Ifẹ̀ ayé ẹ̀dá Ifẹ̀ èrè kárẹ̀ Ilé-Ifẹ̀. Moremi Àjàsòrò. Moremi Àjàsòrò. Moremi Àjàsòrò. Moremi Àjàsòrò. Owó fún mi mọ̀mọ́ gbá o. Moremi Àjàsòrò. Ọmọ fún mi mọ̀mọ́ gbá o. Moremi Àjàsòrò. Moremi Àjàsòrò. Moremi Àjàsòrò. Ọmọ fún mi mọ̀mọ́ gbá o. Moremi Àjàsòrò. Ilé fún mi mọ̀mọ́ gbá o. Moremi Àjàsòrò. Moremi Àjàsòrò. Moremi Àjàsòrò. Ọmọ fún mi mọ̀mọ́ gbá o. Moremi Àjàsòrò. Owó fún mi mọ̀mọ́ gbá o. Moremi Àjàsòrò. Moremi Àjàsòrò. Moremi Àjàsòrò. Owó fún mi mọ̀mọ́ gbá o. Moremi Àjàsòrò. Ọmọ fún mi mọ̀mọ́ gbá o. Moremi Àjàsòrò. Moremi Àjàsòrò. mo dúpẹ́ gbogbo oore tí ẹ ṣe fún mi nígbà ìṣòro bí kì í bá ṣọlá yín n ò bá ti bógun lọ mo dúpẹ́ gbogbo oore tẹ́ ẹ ṣe fún mi gẹ́gẹ́ bí ẹ̀mí ìmoore ẹ gbà. mi ò fẹ́. ẹ kojú sí mi ìyá ojú lọ̀rọ̀ wà gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ pátá ni wọ́n ṣe fún yín. olú orogbo ọmọ rẹ ní nǹkan tí odò ẹ̀sìn mìíràn fẹ́ ọ̀la bẹ́ẹ̀ ni olú orogbo ọmọ kan ṣoṣo tí mo bí kò lè ṣeé ṣe mo ti wí àwọn ọlọ́pọ̀ ìgbà ní ẹ̀gbọ́n ẹ̀gbà lẹ́nu àìbólúwẹ̀rí jiyàn á jiyàn eléyìí o ìyá gbogbo tẹ́ ẹ bá fẹ́ ní kẹ́ ẹ sọ wọ́n ṣe sọ nǹkan mi. ìyá ló dé sí mi rìn ìyá ló dé sí mi rìn ẹ̀la olú orogbo olú orogbo.
lémi o. Èrè káre lémi o. Èrè káre lé ìfẹ́ o. Èrè làbò lọ́jà Èjìgbò mẹ́kùn. Èrè káre lémi o. Ajé ló ní ṣẹ́ṣẹ́ fún ajé ló lókun ṣẹ̀rí adé akínájà láì lówó lọ́wọ́ ajé bá mi gbé mo ní ọ lò ó mo ṣe kúrú fàjẹ́ ajé wá fi lé mi ṣe bùgbé ajé rọ̀ wá lé mi wá ṣù wíníwíní. ọba omi ẹ ti mi rí olúwo ló gbà mí o. Tó bá ṣọwọ́ mo lè fún ọ lọ́wọ́ ọba omi. Tó bá ṣaṣọ ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ ọba omi. Ọba Morúbọ ìjọ́ṣe kó sẹ́sì ọba omi má ṣe bínú. Olúworogbo lògùn lọ́kọ̀ ṣoṣo tí mo ní kó má ṣe òun lómi. Ojúbọ ẹ̀bà ojúbọ ẹ̀bà yé ọmọ mi ẹ̀sìn mi rí. Olúwo ló jọ̀wọ́ ọba mi ẹ̀sìn mi rí. Olúwo ló bá rí o ọkọ mi. Ó bá ṣọwọ́ ó lè fún ọ lọ́wọ́ ọkọ mi. Ó bá ṣaṣọ ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ ọkọ mi. Ọba Morúbọ ìjọ́ṣe ó ṣe tí ọba omi má ṣe bínú. Olúwo ògùn lọ́kọ̀ ṣoṣo tí mo ní kó má ṣe bọ́ sómi. Ojúbọ ẹ̀bà ó. ajé ló ní ṣẹ́ṣẹ́ fún ajé ló lókun ṣẹ̀rí adé akínájà láì lówó lọ́wọ́ ajé bá mi gbé mo ní ọ lò ó mo ṣe kúrú fàjẹ́ ajé wá fi lé mi ṣe bùgbé ajé rọ̀ wá lé mi wá ṣù wíníwíní bí owó ẹ̀yọ
wáṣù wàràwàrà bíi tákàdá ajé olókun ṣẹ̀rí adé. èrè káre lémi o èrè káre lé ìfẹ́ o èrè làbò lọ́jà Èjìgbò mẹ́kùn èrè káre lémi o. èrè káre lémi o èrè káre lé ìfẹ́ o èrè làbò lọ́jà Èjìgbò mẹ́kùn èrè káre lémi o. mo fàjẹ́ lẹ́kùrú jẹ ibi ajé bá ti jẹkuru náà ní gbé ibẹ̀ náà ní ṣe gbọ̀nsẹ̀ sí ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín tó láyé ẹ má mà lájé nílé mi o.